jíjí tí mo jí èmi ó yìn ọ́ ọlọ́run mi ọlọ́run òtítọ́. Jíjí tí mo bá jí gbogbo ọkàn mi ni n ó fi kọrin yìn sólúwa mi. Èmi ó fi gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ hàn kárí ayé. Olúwa mi ọlọ́run mi olùgbàlà mi olùdáǹdè mi olùtùnú mi olùgbèjà mi olùrànlọ́wọ́. Jíjí tí mo bá jí orin ọpẹ́ ni wọ́n sì máa fẹnu mi kọ kárí gbogbo ìgboro.